Àwọn èèyàn bíi méjì sí mẹ́ta wọn làwọn fẹ́ bíyín léèrè béèrè ẹja agbó àwọn béèrè tí wọ́n fẹ́ bíyín sá. Orúkọ mi arábìnrin Victoria Arábìnrin. Mo kí arábìnrin Ìṣòro mi Nàìjíríà ẹ̀ka ọ̀ṣun lẹ́tọ̀ọ́. Ẹ jọ̀ọ́ ìbéèrè kan ni mo ní fún yín àbí bíi méjì tí mo lè béèrè lórí pé ẹ fẹ́ gbà fún ètò ilé mi. Ẹ jọ̀ọ́ ìfẹ́ wo lẹ ní? Kí ni mission yín? Kí ni èròǹgbà yín tó fi pé ẹ̀ ń kọ orin? Àti pé orin yẹn ẹ ti wá bára yín bẹ̀ ẹ́ kó ń dùn mọ́ yín. Ó ti wá tó gbà àwọn ti bẹ̀rẹ̀ sí ṣe àwùjáde nínú tẹ̀kọ́. Ẹ dáhùn lóòótọ́. Mo ti sọ́lẹ̀ kan pé mo bẹ̀rẹ̀ sí ṣàwo ní 1998. I started my band in 1994 and I started watching album in 1998 ni first album tun wo ko si. Okay. But ori mo ni la ti kan si pe. O ti 15 albums. 15 albums. Ẹja tun wẹ̀ lo mi. Bẹ́ẹ̀ni sá. Tí máa kọrin. Iṣẹ́ ohun tó lè ṣe o. Bí ọmọ Okay, let's check someone else again. Good morning, my name is Daniel Arandomo of Otunba Worldwide. The day we see more people in the world, we can end up. If they get me alone, they are not in the world. So, someone will know me now. Won bi nílé ìpè ìjà ilé ẹnì kan tàbí èèyàn méjì tí mẹga 99 ti ràn lọ́wọ́ nínú iṣẹ́ orin tó jọ gbóná mi bí ti wọn ìbéèrè tí mo fẹ́ béèrè gbẹdú ẹfẹ adúpẹ́ lọ́dọ̀ ọlọ́run àwọn kan wà orúkọ mẹga 99 ló ń jẹ́ ìkan ní òun Ọ̀túnba mẹ́gà, ìkọ́lùn mẹ́gà tí mo rí ní mẹ́gà. Àròlé mẹ́gà. Bí mi náà sì bẹ̀rẹ̀ yẹn. Àròlé bà mí Sashino Peters. Ṣé o rú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ṣé o ẹwà wù nǹkan tó lọ ń ṣe lé mi? Bẹ́ẹ̀ mi ò lè káyé ọkọ mi tí mo ti fíjọ̀ ní ábọ̀n mi. Yes, of course. Mi ò lè ká mú. Ìpè káwọn náà lè dé òkè. Nǹkan wá wù ní nàìjíríà ń sìn paris ti pa ogbó ẹ tó bá fẹ́ ta rékọ̀dù sí lọ fún orin ẹsán online kó máa generate nkankan best place láti ta albums. Ọ̀lẹ́ ti gbọ́ yẹn wọ́n ní tẹ́ ẹ bá fẹ́ generate owó online ẹ já tún mú ìbéèrè ẹ̀yọkan tó kó sá. Orúkọ mi ni Adédọ́lá Ọ̀gbìn ti sáà láti ṣe ìgbà tó ṣe àwọn ọ̀gbẹ́rẹ́ mo fẹ́ gbé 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 Okay, sir. Bàbá dáwọn ló ń sọ. Abẹ̀rẹ̀ 1994 mo ìsọ̀rọ̀ ẹ̀kan yìí. Kò tó jẹ́ kábẹ̀rẹ̀ 1994 yìí gan. Kò sẹ́ni tó kù sí pọ́ńpù àti ilé o. Bọ̀ tí kò rí church lọ́wọ́ ti dé. Ìyẹn lóṣòdì. Lóṣòdì. Wọ́n á mújọ kan ní Friday yẹn G-night. G-night. Friday làwọn máa ṣe G-night. Àwa pèrò o. Bí wọ́n á wò wá náà amúrin kọ, ẹ wá wò wá. Sọ máa pè mọ́jú. I did that for so many years. I'm free of charge. Free of charge. Ìgbà tó yá ìlọ ògbérò wọn. So 1994 yẹn lábẹ̀rẹ̀ rẹ̀ àkọ́ńtúrò ìgbẹ́sàn kan. 1994 yẹn. Ẹ jẹ́ wá wọ́ kó tó di pé ẹ lọ lórí ètò. Kí ló ń tó fà á? Kí lè rò tẹ fi ń ṣe yẹ ní supplication? Mo láì question yẹn. Thank you, sir. A ní ìlàdúrà. Ó lè ká máa gbàdúrà. Nǹkan tó wá ń wá gbọngàn bí ìmọ̀ ẹ̀kọ́ ká máa ń lọ yẹn. Ṣé mo gbé ẹ̀ tí mo rìn mí sí bí
ka se record ajuju yes ka kiyan ka se pe mo o pe awon kon gbo wa ka mo wa fi communicate pelu Olorun mo wa bere some years back o lo ti pe meje nsin o mo bere lori fearnot ikeji life grace iketa ni wa gbo adura mi.